fun Olorun loke orun. Kabiyesi. Ogo ma ni fun Olorun loke orun. Kabiyesi. Ayeraye oba to po ni pa ati agbara. Olorun agbe yin da o gba ope wa. A to biju egba yin wa. Anyinyin a so wi pe e seun. Ni gbogbo ona e seun. Alagbara e seun. Olorun e seun o. Olorun e seun o. Ah. Alors, on a gardé, on a lancé nos oreilles, nos oreilles, et même ma bavaro. Amen, Jésus. Il faut qu'on tire nos oreilles, et même ma éloge. Amen. Il est idoire, l'on est yano, on lui a gardé pour gore. Amen. Bobo est mort, coucou, on lui a mâché, on l'a serré. Amen, Jésus. Ah, bibel est sauvé, on lui a serré, il faut gore, on lui a bossé. Amen, Jésus. Bobo, on lui a gore. Et même ma mojo won leke gugu awon abinu le yoba aye raye ma fi won han bayi ah o so ninu oro re mai buli takali atason to ba mo gbadua loruko jesu oluwa safihan won gugu ibi to ku si tan tu gbera pamo si eleda ka ba le mo won kakiri aye Olorun ma fi won han. Amen. Mo ni ma fi won han. Amen. Ogun orun ma fi won han. Amen. Ayiraye ma fi won han. Amen. Olorun ipile ma fi won han. Amen. Adupe ku e ti se o. Bibeli so pe oni imale na imale to ti okunkun ni bori e. Bẹẹni. Gbogbo okunkun kokoko tan kora won jo ni nla Yoruba. Dani tan o ba bori wa won o ni seme. Loruko Jesu ogun orun fi won se laya. Amen. Ayiraye fi won se laya. Amen. Adupe pe ti se Olorun. Si baba. Adupe pe won e se Olorun. Si. Ogo ni fun oruko yin. Hallelujah. Jesu na agbara wa. Amen. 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 Oruko Jesu. E karo, e ku ojumo o. E ku iyaleta, e ku aje. Mo ki gbogbo eniyan pe alaafia Olorun ko ma ba o nibi kibi to tin wo mi. Emi wa lowuro, boya sale lo wa. Be afẹ majumo lo wa awon kan wa loru bo si wo eledumo re ni so laare bo se wu baba mi ni ma se po re olorun chaabo lori gbogbo eni to ngbo mi lowuro yi ba mi pin ba mi lofe ba mi like e ah oro agba bi o se lowuro a se kini o yo se lojo ale oro agba bi o se lowuro a se lojo ale te ma ri abe oti re e ti mo abe oti mo si e ti gbo abe oti gbo ah e on ti ma wi ni pe aye won mo ni ka o e aye won mo ni ka o wa baba ma tu as fire aye mo ni ka o aye mo ni ka o aye omanika o aye omanika o baba ma tu apaye aye manika o aye won manika o aye won manika o baba ma tu apaye aye lo nika o aye wa manika o aye wa manika o baba aye wa manika o baba ma fi wa faye aye toto aye akamora aye akamora roju aye abe ori mo bere nigba kan seyin mo ni kini won pe ni aye ah okay e je so bayi mo le niyan kan pe mi oni se mo mo nti won pe laye ni ba mi ma mi kin to soro lori oro fani kayode omo ale le yoruba apa kan fulani gba mi dada mo ni ibere kan soso ti mo fa bere lowo eniyan abi okunrin to n gbo mi abi mama abi iya
ye gan ma tun mu yin si ranti awon kan gba pe okunkun ni aye awon kan gba pe okunrin ni aye awon kan gba pe awon obinrin ni aye awon kan gba pe oso ni aye awon kan gba pe aje ni aye aye won mo nika o aye won mo nika o wa baba ma tu afaye aye mo nika o aye won mo nika o aye won mo nika o baba ma tu afaye eniyan lenu nigba baba so pe aye ni nbe ni di oro won o ma dun me pupo nigba ti won ba so pe aye ni lo wa ni di oro aye won ti okunrin ba ma wi leni ani aye nbe ni di oro ohun nigba ti omo kekere ba sasise kan ani awon aye na wa ni di oro re sugba mi o ni rinjina ninu irin ajo aye yi anti mi ola era anugba taiwo ba sorun anu re o ni sorun gbogbo en to ti wole e ma benu e ma pe bijo ba kani lara a ma ndi kuku jone olori re o ni gbabode e kaabo aye neka sugbon e ti lo de te o meni ti aye se mo ni abere lowo mi ni won osu die seyin ni February mo so nti aye nje fun gbogbo eniyan pe aye aye o awon eniyan pe aye ta wa yi ni aye sugbon olorun so pe o ni inu mi baje tori pe mo da eniyan iwo nto nwo mi yi gan aye ni o emi ti mo joko yi aye ni mi ta ni orun ninu gbogbo wa sugbon o wa ni mu bi awada e je n wa so nti aye je fun wa ka wa wa wo eni ti se aye gan ka to wa wonu oro to wa nle lo tori mo fe je ki oro yi ko ye teru tomo ko ma ba le ki esara ko ma ba subu bibeli so pe eni ti n ko ni o ni ko soro lati ko ni nitori pe eni ti n soro ka ma ba fi oro re bere lowo re gbọ́ mi ìwọ olùgbọ́ mi lówùrọ̀ yìí mo máa sọ fún ọ pé ọ̀rọ̀ ẹnu wa ni ayé ṣùgbọ́n ayé kan ṣoṣo ènìyàn ọkùnrin kan ṣoṣo sì ni ayé ayé yìí tí a wà nínú rẹ̀ yìí òun ni ayé ayé ṣèbímọ kan ayé bímọ kan ṣoṣo ọjọ́ tí ayé dẹ̀ bí ọmọ yìí ọjọ́ náà ni ọmọ náà sọnù ayé òde lójú ayé ṣẹkí ni o ayé ojú kan ṣoṣo ni ojú ayé ojú ayé yìí ṣoṣo yìí òun ló dẹ̀ mú ìṣòro wọnú ayé ènìyàn ayé kan ṣoṣo tá ń lò yìí ayé ọ̀hún gangan ló dẹ̀ ń dá wàhálà lẹ̀ ojú ayé ń bẹ lórí ojú àtàrí rẹ̀ níbẹ̀ ni ọlọ́run dá ojú ayé sí láti ọjọ́ yìí ni ayé dẹ̀ ti ń wá ọmọ rẹ̀ kan ṣoṣo yìí kiri ẹni ayé yẹ kó máa ṣọ́ra o ayọ̀lọ̀ kéré fi ṣẹ́ntàn ẹni ayé yẹ kó máa ṣọ́ra o ayọ̀lọ̀ kéré fi ṣẹ́ntàn ayọ̀lọ̀ kéré fi ṣẹ́ntàn ẹni ayé bá ń yẹ kó máa ṣọ́ra ayé a máa wá ọmọ rẹ̀ kiri ẹni tó lọ́kọ́ láyé máa ń wá ẹni tó ní ìpè láyé máa ń wá ẹni ológo láyé máa ń wá.
ọlọ́run láyé máa ń wá ẹni tó ran mẹ̀kúnù lọ́wọ́ láyé máa ń wá ẹni tó yọ ni kúrò nínú ìṣòro láyé máa ń wá ẹni tó pọ́n ní lẹ́bí mú ní gòkè àṣeyọrí láyé máa ń wá. Ayé kì ń wá ẹni tí ò lórúkọ. Ayé kì ń wá ẹni tí ò lórúkọ. Gbogbo ẹni tí ayé máa ń wá. Òun náà lèèyàn mọ̀ pé ayé máa ń wá gbogbo wọn nígbà gbogbo. Gbogbo nǹkan tó bá dẹ̀ wù kán máa ṣe, ayé a máa wò wọ́n. Torí pé ayé níkà. Ayé a máa wá wá ọmọ rẹ̀ tó bá dẹ̀ ti gbé onítọ̀hún dókè. A fẹ́ wò ó pé ṣé ọmọ mi ni tó bá dẹ̀ ti gbé dókè tó ti ri pé kìí ṣọmọ ayé a wá là á mọ́lẹ̀. Ayé máa ń wá àwọn èèyàn tó lórúkọ torí pé ayé mọ̀ pé òun lórúkọ. Ayé a máa wá àwọn èèyàn tó ga ṣùgbọ́n tí ò bá rọrùn atẹlẹ̀ jẹ́jẹ́ tó tètè lọ sọ pé mi ni á dẹ̀ là ẹ́ mọ́lẹ̀. Ṣé ẹ wá rí pé ayé níkà lóòótọ́? Ẹja wa máa lọ sínú ọ̀rọ̀ Fàní Káyọ̀dé. Ẹni tí ó parun tirantiran. Àpèmí arán mi. Ikọ̀ ẹran mi èmi ó lọ. Irú ikọ̀ bẹ́ẹ̀. Ọ̀nà méjì ló pín sí. Àwọn ikọ̀ òkùnkùn mìíràn wà. Èyí tó máa ba ayé ènìyàn jẹ́. Àwọn ikọ̀ mìíràn wà. Tí kìí jẹ́ kéèyàn ó ṣe rere. Àwọn ikọ̀ mìíràn wà. Tí kìí jẹ́ kéèyàn ó ní láárí. Àwọn ikọ̀ mìíràn wà. Tó máa ń sọ ayé ènìyàn nù. Àwọn ikọ̀ mìíràn wà. Tó jẹ́ pé ó máa ń sọ ọmọ ológo dilẹ̀. Gbogbo ọkàn tó ń gbọ́ mi lénìí lórúkọ Jésù mo lóòní wọlẹ̀. Gbogbo ọkàn tó wù kó máa gbọ́ mi níbikíbi tó wù kó ti máa gbọ́ mi. Ìwọ tó rí àmì ṣe ni mò ń bá wí. Lórúkọ Jésù orí rẹ ò ní gbàbọ̀dẹ̀. Mo ní ìpín rẹ ò ní gbàbọ̀dẹ̀. Ọlọ́run Elédùmarè. Ẹni tó ni ayé tó ni ọ̀run. Akọni ẹlẹ́rù. Ẹni tó máa ṣẹ̀ tí ìran rẹ máa parun. O ní bá rìnrìn àjò. Olórin yẹn ti sọ wípé ó ní ẹwẹ ni abárìn o ayé ṣòro. Ẹwẹ ni tẹ́ máa bárìn o ayé mà ṣòro. Kí n tó tẹ̀síwájú. Mo máa mú ọ̀rọ̀ kékeré kan wá. Èyí tí Fàní Káyọ̀dé. Káfíwà bí bá ṣe wà ara ní balẹ̀ o. Àwọn pípù yìí wọ́n máa mú àwọn ọmọ tí wọ́n máa kúrò àti sùn lápá. Wọ́n ò ní fún àwọn ọmọ máa fi ṣe fún wọn. Wọ́n wá kó àwọn ọmọ wa lọ sílé Boko Haram. Wọ́n wá kó àwọn ọmọ tí wọ́n sọ́fíìsì ló sì. Wọ́n mọ̀ fi àwọn bọ́ọ̀sì tí wọ́n mọ̀ fi sílé bíbí gbọ́n káàkiri. Mami máa láìkẹ̀ máa lọ́ọ̀fù ẹ̀. Àwọn ọlọ́wọ́ iná ọlọ́wọ́ ike wọ́n ti dé o. Mo náà máa jẹ̀bi mi. Gbọ́ wàá gbọ́ tán láti bẹ̀rẹ̀ dópin. Òun ni mo ṣe sọ fún ẹ pé ẹni tó lóòkọ
Oun ni aye nfe. Oun la ye fe gbe soke. Oun la ye fe la male. Mo ni oro sunukun. On be ninu awon agba. Esi ta wa ra anu gba gbogbo London nko o. Esi a oro yi si ta mi o ni nti mo fe gba nbe. Sugbon mo fe je o keko. Ke ba le ma pe ile Yoruba e ti sun e ti falala. Wan fi lagi abi ki le npe tori pe mo ti debi ti bo so pe mo ni mo se bere ni ati debi ti o la pere bayi mo so pe mo ni mi o ti de mo nbo Olorun mi o ku o lori ite akoni elerun ni mana mana ti soju orun mana baba mi agbalagba oye o foju asebi han o gba sebi soro sita asebi ade pokun so fun ara re ah mo ti ma kankan o adabi ti o ba jo lorun lo ran mi loku won o le pa iwaasu won le pa ni to nwa ni sugbon won o le se kini won o le pa messenger won o le pa message to ti so Beni, e ja ma rin so. Mo ma a ma gbo ti ojo ti Fani Kayode to lo si ile Igboho. Oi, mo fe ko gboro yen daada. Ikankan sele nbe. Sugbon lori YouTube e everywhere e gbo oro kankan. Oro kan wa laarin nbe. Sugbon te o gbo ti won o so sita. Mi o ni ti mi ni ti ibu mi ni ti moro yen mi ni ti moro aye yen mo tun ma kokon fe ko gbo ki gbogbo e to gbo mi lowuro yi ke wa se exam yen fun mi ke dawun ibere kankan soso pere oya mi so nle tori pe gbogbo n to ba wa laye bibeli so pe e wa di on gbogbo daju ke die to je otito mu binu ba seri awon re kerin awon fi olorun olorun lo fe won o le bi se anu fun won ti mi se anu yes anu ni o ba ri ba anu la ri gba e se jare ta fun gba bi ba se wa yi ara mi gba ni o awon people yi won ma mu awon mo ti won ma prank so la won ri fun awon ara awon mo ma se sa fun won won wa ko awon mo wa lo sile boko ara won wa ko awon mo ti won so office ni esi won mo fi awon boss ti won mo fi sile big big man kakiri so lo gbe ba da ba dede For example, I will manu yi, direct general yi, awon cosmetics awon ti di major general. O gba mo fi so fun yi. Tori pe won je Yoruba o suba. O se ni. Won to ko mo fi won ko left wa yi. Tori pe won ni fe ko di, won ni fe ko di general yi. Won ni fe ko di head of army staff. E wuru ke bayen. Now bu ye pelu break game buruku lo wo video to nwo yi o se lu ye lo wo video to nwo yi o awon yo sanusi Fani Kayode o soro gbogbo nti omo wa nso gbogbo nti baba wa nso gbogbo nti jagunjagun nso ko se kini ko fohun si kankan o da keni tori iwo na lo wo gbo wa gbo kankan be network lo nse dada nibi ta tin play yen network ni tori pe ti o ba je network wa ma gbo dada sugbon kankan soso ni mo fe je ka ma nbe ni pe gbogbo yin e ni la kaye eni aye ba nye ko ma sora ma jo lo mo nwe yin re awon ni aye baba o baba oluwa da baba si fun wa awon ni aye Mami, eni a ma ri mami ma da gojo awon ni aye awon tan pariwo omo babi odun ride on I like you awon ni aye won manika o aye won manika we baba ma fi wa faye mu ye
Aye wan manika o eh. Aye wan manika wa. Baba ma fi wa faye mu. Aye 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 otamatiye. Alan ka ni fai. Femi fa ni kayo de lo le gboho. Emi so mo ni ame. Mo wi fun yin. Ola sinu lenye. Lati lo ma capacity agbara. Otele lobe. Lati le lo so wi pe. Oni ko eran mi. Ibi ti oro yen ma gba jade leni. Mo fe je ka farabale o. Ka wa do gbadun eto na. Ki se igbadun nikan. Ki se pe ko gba ko ma rarin. Agba suku. Agbo kan bakan je. Mo soro fun yin mo ni Lady K. Pakute mu lese. Fanika yode. Omo iru awon eniyan ati igbise. Ti eyin agistrator nse o de ma iru awon eyan to je koko o wole awon igboho lo o lo wo awon to wa nbe o lo mu ore mara lati le je kan minor na tu ile yen ninu won pelu investigation re nigba ti mo soro Abuja leko. Awon wonyi ni won jo sekene won ri pe information yen o denu to o ni Fanika Yode so fun awon ara re to ku o ni eran mi ma lo nje mo soro kan ni jo won ni ni ahi mo ni ka wo ibo ti won di losun nigba to ku ti ife local government ti ara ife. Wọ́n lọ bá arákùnrin yẹn tó wà lẹ́wọ̀n tán dìbò fún tó dẹ̀ ń wọlé omi sóore. Wọ́n ní kó win election yẹn fún wọn. Ó dẹ̀ win yẹn fún APC. Ṣebí kìí ṣe APC. Wọ́n wá fún appointment. Gbogbo yín lẹ mọ̀ pé wọ́n lè Fanika Yode kúrò nínú ẹgbẹ́ kan. Ó fẹnu ara rẹ̀ sọ pé ohun ò tó máa fi kú ohun ò lè di APC. Ṣùgbọ́n mo sọ fún yín pé ọmọ ìyá rẹ̀ tá a jọ bí ọ tá a gba bẹ́ẹ̀ ìyá yín jáde tá a jọ mu ọmú ìyá yín bíbélì ògo ọlọ́run mi ò sì gàn kò lọ́ba kan kò sì ní ọmọ ìyá kò níyàwó tọ́lọ́run bá wá sọ fún ọ pé kò má ṣe báyìí tó ń bá ẹlẹ́dàá rẹ̀ yan gan tó ní kí ni ọlọ́run ó ṣe ṣèbí tá a bá dẹrùn á lọ máa rojọ́ bíbélì ọlọ́run omi sọ pé má tẹ láìkì yẹn mọ́mí má ṣàì ṣe ọ̀rọ̀ yìí lẹ́ni má ṣàì pín ọ̀rọ̀ yìí fún àwọn ẹlòmíín káwọn náà bá lè kọ́gbọ́n nǹkan ń bẹ ẹ ti gbọ́. Nǹkan bẹ́ẹ̀. Ewúrẹ́ ló máa wí bẹ́ẹ̀. GGG Progressive Crusader. Ewúrẹ́ ló máa ṣe kíni. Ewúrẹ́ ló wí bẹ́ẹ̀. Ó ní nǹkan bẹ́ẹ̀. Dákun nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n alọ́run mi wà ń tọ́sí tí ń ṣe eré fún ẹni onínú rẹ̀ tí kìí jẹ́ kó sì kà ó kú sí ipò ìkà. Ọlọ́run mi mà bẹ́ẹ̀. Ṣé ẹ ti rí ẹ̀yìn aṣíwèrè èèyàn ẹ̀yìn òpònú aláìlérò ṣé ti ríbi tí ọ̀rọ̀ bá jáde.
inu mi ti yin ojo kini ona abe ti gbagbe ti mo ni va ni kayode nse ni en ta le layi e pada nbe teni pastor ma tin so mo ni ayi ki se ye oloselu afagbo mi nira o yato si egbe kegbe te nse kiri e wa won oni sese amo nbo nbe ma tin je nko toro yin wo mami si oro yi o fe gboro lenu mi o si ma me ni o ti da mi ma ma da gbo oro ito ito ba nda gbo o kan sunkun ni bo se ke ninu okan re ni egun egun omi oju ton jabo loju re yen o se kini o nda iparun ba fadi kayode ati ran re te ti gbo dada egbon ti fadi kayode wi ka to wa gbe lo okay o je je fi video yen won gbogbo yin na le ti ri ko ma je pe e ka n gbo lasun so clever bai se ri dada se ti ri Buhari yin aha mo fa je ka e wo dada ni aha se ti ri ore Yoruba eni ti a fokan tan olori dada en to ye le ko le to le ye ko so lori wa nu ni oni fani kayode tatiri abe tiri yo soro e farabale ma kanju tatiri bai well we are here to present our newest member of the party to Mr. President. Chief Femi Fani Kayode. He's the newest member of APC. We just received him, and in appreciation and understanding of Mr. President's vision. Magnanimity. Only appreciation. What is the meaning of appreciation? Se tori pe ojo ni egbe ni administration abi o sise sende igboro fun won la administration eyin oloyibo to yibo ye ta si n fi kege dara mo lo join ni egbe kan kini congratulations mo join egbe sugbon so wi pe administration if he more than aha bodada appreciation modupa onibu ore baba gbo pa mi o seun jare ya tu fa seyin die o ya gbo wa le gbo boya mo boya emi ni o si gbo e ma pe mo lo school n si gbo yibo e gbo nti gobina so o e gbo dada o ke ba ki ye yin ba le si o tori in ti fani kayode fe gbe wa lo court si ohun la fe mo tori pe yo parun tiran tiran. We are here to present our newest member of the party to Mr. President and leader of the party. Chief Femi Fani Kayode. He's the newest member of APC. We just received him, and in appreciation and in understanding of the president's vision and magnanimity. Duombe, only administration and go and president vision. Thank you. Go on, mommy. Body asi and leader of the party. Chief Femi Fani Kayode. So baba ise ni ise wa be. The newest member of APC. We just received him, and in appreciation and understanding of Mr. President's vision. Mr. President vision. Mighty Lodgina.
Aye wa manika o eh. Aye wa manika o wa. Baba ma fi wa faye mu. Aye manika o. Aye wa manika o eh. Ah! Gani adansi. Ni bonoba. Aha. Baba ma fi wa faye mu. Aye manika o. Aye wa manika o. Aye wa manika o. Baba ma fi wa faye. Fami ojodu ni bolewa. Aye nika gbogbo eyin te jo wa nbe nu ni. Gomina Oyo Makinde ni bolowa. Dapo Abiodun ni bolewa. Akeredolu ni bolowa. Gbogbo eyin gomina na ni bo ni oju yin wa. O ni ofife ni bo loju yin wa. Alaafi Oyo ni bo loju yin wa. Gbogbo oba ni bo loju yin wa. Aye wa mo ni ka o e. Aye wa mo ni ka o. Baba ma fi wa faye mu. Aye mo ni ka o. Aye wa mo ni ka o. Aye wa mo ni ka o. Baba ma fi wa faye mu. Se wa roju aye bayi abe ori. President Fission. Yes, ati mo bayi. E se mo bi ta nlo. E sun sokoto yin bayi. Oya rin so le. Yes, in terms of security, in appreciation and understanding of Mr. President's vision and magnanimity. How did the President receive it? No, he received it very well. And, Mr. President is a magnanimous leader who shares his vision with anybody who is looking towards greater Nigeria. So he's happy and he received it very well. He commended his courage. Well, why not? The point is that I felt that this was an appropriate time to do the right thing, to put Nigeria first, and to appreciate the efforts that have been made in the last couple of years in terms of security, fighting insurgency, fighting terrorism, and most importantly, is the appreciation of the fact that we must remain one as a nation, bridges, work together to move the country forward. The efforts of the governor of Yobe State, the governor of Zamfara State, and a number of others, including the governor of Kogi and a number of others, in their respective states, and in moving this country forward and in helping Mr. President to move this country forward, cannot be ignored. And it's very, very important for us to appreciate the fact that when we see that are happening, we appreciate these good things. It's not always negative. And when the time is right, we change direction to join forces and join forces to move the country forward. Doing this all of us, even if we're in another party, the PDP or any other party or any other group, we can still work together across party lines, regional lines, ethnic lines, and religious lines. Understanding must not disintegrate, and those that want us to end up fighting one another in a war will be put to shame. And there are people that think like that, and that is what informed me to come here to meet Mr. President. He was very gracious. He was very good to me today. Spoke so well, and it's an honor for me to be here. And we will move the country forward together. How do you think your former party, the PDP, will receive? Well, that's left to them. I have many, many friends in the PDP. If you remember, in 2013, I was actually one of those that formed the APC. And so there were a few issues, and I went back to PDP. But I think it's an individual thing. As a party, of course, they may not be too happy, but I have no enemies there, and I have nothing negative to say about anybody there. I believe in moving the country forward together with everybody that believes in Nigeria and wants Nigeria to progress. And I also believe that we must recognize the fact that
There are 2 more years for this administration or thereabouts. We must come together to make sure we survive it. We must come together to make sure Nigeria is a better place. And we must work together, regardless of party affiliation. But whatever they say, whatever they choose to say, is entirely up to them. I have many friends there. Let's hope that they don't feel too bad about it. But we're all Nigerians. There are many, many people. If you ask my friend and brother, Governor Matawalle here, there are many people within the PDP who really do want to come over to the APC. I can tell you that. I was there and very instrumental when Governor Umahi, joined the APC. Man, I was there very I was there very instrumental when my friend and brother, Governor Zamfara, Governor Matawalle, did the same thing. Mm. And there are many, many others. Some of the remarkable men in this country are still within the ranks of the PDP. It's our job to try to win them over now. Somebody like, if you don't mind me mentioning names, somebody like Kini sele eba mtelofu ete laiki awon eyan olowo ibi awon omo fani fa kayode iko yo fa iku godada iku ni fa funra re godada ema gbo ti friends of mine, and I sincerely hope that they too may end up coming in this direction. But whether they do or not, the most important thing is that we work together as a people, as a country, and move our country together and fight and kill the terrorists and fight to shame the foreign elements. And I emphasize that word, foreign elements. Foreign elements. That want us to end up fighting one another in this country and turning our country into a massive refugee camp. What will we be telling those that will criticize you for criticizing? I'm a warning foreign elements. Second, Yananare. Second, so I want the Olori Buruku Ipeni four elements. I want you to understand me very well. I want to badger. I want to have logo inuvu. I want the four elements. In the idea are four elements. Tony Locker. Benny, one poor Annie. Who was if I get Laroy? Tori Fanny Kayode ni kan lo legun e tini ohun ati Femi gbaja mi amila Femi ni Femi nan je won o de se kini ogun orun ma fa won go lu ole. I'm standing on my feet. Mo fe yin mi ti agbelebu mo bere fun e de Jesu mo ti so mu ni gbogba ni ni lara ile yi ogun orun yo dide fun inira won oju yin oju mi yo siri mo so loje yen. Moni kini akuru je akuru esun yin vice president yin ki lo wa lo sile alaafin but people fear it. Ama suku mi ti emi ba ku, what is your concern with my life? But ile yi olorun yo gba four elements. It means Boko Haram, bandits, Yoruba Nation and hip hop. Eja patewo wa fun Jesu. Boko Haram, bandits, Yoruba Nation and what? And hip hop. Only four elements here. On top of elements in here. In top of four elements that you will fight it. A four elements. Jackie to a sala, you can make a four. Ninu Arore, Ojoye, ni February, ni le Sunday. Oso wipe, onve ni niva message kan, fun Sunday go. Baba kan wambe, ti baba nye soro, moma wap, moma ripe mo play kini yen dada. But what am I best on your YouTube? What he called the message to deliver? Kini message you? Ebe lower on the Yemen. Kini message you? Ebe lower on that Wosibe. What is the message? Muma Sola Roy. Ejo Parida da da ton sonu. Country forward to get you that. I was there and very instrumental.
as a country and move our country together and fight and kill the terrorists and put to shame the foreign elements, and I emphasize that word, foreign elements, that want us to end up fighting one another in this country and turning our country into a massive refugee camp. What will we be telling those that will criticize you for criticizing APC in the past and now you're in the past? I'll say that the only thing in life, the only constant thing in life is change. You know, you can't hold me to what I've said in the past if circumstances change, and I will always bow to superior argument. Logic. For me, the primary cause today, and let me say this, there's no way I will renege on my fundamental core values and principles. Anybody that knows me will tell you that. I believe in certain things, how the country should be moved forward. I will fight for that from within this party to ensure it's done. I believe in fairness and in equity. But the most important thing for us today is this. We must not allow our country to fall apart based on disagreement and misunderstanding amongst one another. I've recognized the fact that we're very close to war. A lot of people don't know this. And God forbid we should go into that. We should come together, build bridges. So if they criticize me for that, it's their right to do so. I don't want to hurt anybody's feelings, but I've made a choice. I believe I've been led by the Spirit of God, and I will fight for the Spirit of God. Spirit of God, itoso ye lo ma pa ti ran ti ran tori pe o je odale olorun mi ki si je odale tori pe o daruko Spirit of God ogun orun o ni dariji o lo ta ni bible so pe ka ma se dani lojo. Sugba eyan o le ma mu oruko olorun para ni jeta ni mo jade mun le yin te n gbe page yin wale gbogbo yin ni ka ni fayode lo ba nle gbogbo yin ni won appeal si gbogbo yin ni won ba soro ti won soro re fan kilan pe te so pe restructuring le nfe kilo de ta fi awon eyan sinu ewu kilo de ta mo pe te nfe re te wa dari awon eyan sibi ti o da de duo ka se referendum yen na de duo ka dibo yen na de duo ki UN o da wa lejo pe ka joko wa je na ke to ma sori buruku de gba se lowo UN pe eyin yo ba de so is not yet to go ka wa gbo de so wi pe ita se ye o referendum ye o gbe wa o ka wa dake. But you mention Holy Spirit, you direct by Holy Spirit. Ogun orun lo ma gba o lenu. Oju re ma fo danu ni. Like by like jina, ogun orun ma dide lati gbeje re. Tori pe iwo ni eni na to yo Israel wa lenu. Iwo ni eni na to yo ile Yoruba yi lenu. Oruko ti a pe oni ile Yoruba yo se dajo. Omi to mi yo se dajo. Ile to te yo se dajo. Awon ogun orun to pray fun e gbogbo aduwa tan gba fun kani kayode nigba to lo sile igboho yo di egun ati epe fun o loruko Jesu. Yes, adabi ti o ba so lorun maloku ayafi ti o si Jesu mo kilode mo so nigba kan seyin mo ni eyin olosa pe ewo ni ranu ewo labasha to je pe gbogbo nkan ini yin le nko sori social media ki je gbogbo eyan la ngba lalejo be se gba gumi lalejo ni igboho niyan se ni ta fun lase le wo ilu eni ni eni ta fi we pe le wole eni ta fona so fe wole ni sugbon o Olorun mi sise ara lowo gbogbo eni keni to ba taku aseyori ile yi loruko Jesu eje won la fi te ile na o pe boya oludajo yo dide a o se kede re igbawo lati pariwo pe Messiah na nbo igbawo ni gbogbo oju yin ri sugbon o odale baleku mo amura si lojo kan a o kede iku re.
je ki n tu gbianju nipa eyi ti mo fe mu wa fun alaaro yi lati le je ko gbo koko oro ati ohun ti mo nso iwo na le lo gogo e fani kayo de visit ile ipoho and listen carefully lati gbo ohun ti mo fe mu jade nibe lati le mo pe lati le mo pe otito oro koru oni otito koru sugbon iro ki n lo logun odun otito koru iro ki n lo logun odun I'm going to go to the hospital.
Ibere mi re o ejo gbogbo oro ti Sunday so yi nje ewo lo fi bere ore fun ara re ewo lo fi bere owo fun ara re ewo lo fi so fun yin pe ah ti mo ba se yi o mo fe gba ile nje o so pe o fe di gomina Aye wan mani kawe Baba Ma fi wa faye mu Aye mani kawe Aye wan mani kawe Baba Ma fi wa faye mu Aye mani kawe Aye wan mani kawe Baba mazi wa faye mu Pone pa lo mara ye o Boba o bu leche lo mara ye o Eni ya vi apa o lo mara ye je o Eni ya vi apa o lo mara ye je o Baba mama boba bulese boba opa eniyan bi aparo lo maraye je ani ha mo yo epa na je to eniyan soro kawe ni a ma barin aye soro Ta to ba rin ajo ka won eni ti a ba lo a pa ni wa nile a pa ni wa lona ka we ni ba rin o aye soro ka we ni a ba rin laye aye soro bo fokan ta o iyen o ni o mo pa mi mo je gbon re yin o ni o ma ro mi ran ari ma bo o yo ba se bo pe obirin bi mo fun ni o ni o ma pa ni akunrin joko eni o ni o ma fi yan sogun owo ah aye manika o e wa wo gbaja mi amila femi iwo fi awon ma ya re ipinle ti a ti bi o igba to ti de speaker o pe wa ni bandits o igba ta n pariwo iwo lo ma bo sibe pe saraki ati ekeji re mo seru fun oni ohun ti to bo sibe gbaja mi amila so dibo fara re de ipo to wa yen ni abi o je ogun ile baba re eyan lo mo fi omo kekere gori ipo na ba nko le ti de beri na ai ma yo birin le yo ba to ti de be ote ina le di te fi le won ku ombe da soro ara yin ri ati te tura yin ni o
se dabiri abi ki loruko te pe ara osun to debe omo osun to debe eleku oni bankole di meji eleku oni gbadami amila femi iwo wa so pe awa ta njaja agbara fun ile yoruba oni apa niyan ni wa talapa niyan ninu eyin en fi orile ede baba wa yawo ta si ni resource six ti a le lo ti a ni ohun ti a le fi soro aje aduro owo ta ngba leko ibo le nko lo gbogbo owo ta ngba ni port taxi bawo le se se elo lowo osun e ele lowo osun tisha ton re to ko e ni le iwe elo lawa dokita elo lowo wardrobe owo e losun owo to ngba ni wardrobe abi je wardrobe le npe owo te fi tun yara yin se gbaja mi amila elo lo lawa nsi owo onje re losan owo fi ifisitation awon ifi awon to wa ki o awon seseyin awon agbale re awon dog inu ile re elo lowo won elo lowo adajo to ndajo ni court Beni Yoda, Olorun Ada. Muni Beni Yoda, Olorun mi Ada. Iwa tomo Eda wu nile aye. Beni Yoda, Olorun Ada. Muni Beni Yoda, Olorun Ada. Beni Yoda. Olorun wa da iwa to ma eda wu nile aye beniya o da olorun wa da o ta ba zoke yi na bori beniya ori eje olorun ori e olorun wo beniya o da olorun wa da mo ni beniya o da o baba olorun wa da soke yi de bori beni yoda olorun ado o se katan soju me beni ohun ko lo se beni yoda olorun ado o sa si waju fi le ore re han ota beni yoda olorun ado ban lowo okunkun pe ko lo po mo eni keji re male o beni yoda o olorun ado eni kori ko sun eni to n ba je to n ba mu to tun fun ni majele ni bi ise beni yoda olorun ado pastor to n fo mo ijo dajo fokunkun beni yoda o olorun ado oko to faya to lo fi sogun owo beni yoda o olorun ado aya to pa toko je to le kuwo lenu ise to gba gbogbo ise to ye ko se to so darin din beni yoda olorun ado eniyan to keyin omo si iya re to keyin oya si omo nko beni yoda o olorun ado a fun e lowo ise pe ko lo se contract oju gbogbo titi okowo je beni yoda o olorun ado fani kayode ofi sunday gboho lowo ota ofi le re won buhari o beni yoda o olorun ado gbogbo alaye niyan e jawo ninu ibise beni yoda olorun ado gbogbo lowo mi o fe ba mi kole ora block kan si bu ti o ti fe ko beni yoda olorun ado oyawo lowo olowo ko tun kogun ti won to lohun o san beni yoda olorun ado gbogbo to ba wu ko se laye pata beni yoda
Olorun ada. Eyin te lo ko wi pe Lady K pe Tellorys ni beniyan ba. Olorun ada. Eyin te ko wi pe Oladele pe Tellorys ni beniyan ba. Olorun ada. Alekusi yin elejo si wa. Bẹ́ẹ̀ni ọ̀dá, Ọlọ́run ọ̀dá. A ó jọ pàdé lẹ́sẹ̀ ìkògbèjì lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ni ọ̀dá, Ọlọ́run ọ̀dá. Ẹyin padà kúrò nínú ìwà ìbànújẹ́ yín kẹ́ ṣe rere láyé ń fẹ́. Bẹ́ẹ̀ni ọ̀dá, Ọlọ́run ọ̀dá. Ìwà ìkà tí ẹmí wù. Gbogbo ohun tí ẹmí ṣe láyé pátápátá lọlọ́run ń wò ó di dandan kẹ gbàdájọ́ o. Bẹ́ẹ̀ni ọ̀dá, Ọlọ́run ọ̀dá. Buhari fowó wa ó fi ń ṣègbéyàwó fọ́mọ, ó ń kó wọn lọ Dubai. Bẹ́ẹ̀ni ọ̀dá, Ọlọ́run ọ̀dá. Ẹ̀sọ́ fún Fàjọlá gbogbo títí ló ti bàjẹ́, a ń gbọ́ fígàn owó lójoojúmọ́ títí ò ṣeé ṣe. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Ẹ̀sọ́ fún bàbá Irọ́láyí pé kó yé parọ́ mọ́, gbogbo ọmọ rẹ̀ ló ti mọ̀ pé parọ́parọ́ ni bábábábá wọn. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Ẹ̀sọ́ fún Tinúbú pé kójókò rẹ̀ jẹ́ kò lè ṣe pírẹ́sídẹ́ǹtì wa mọ́. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Gbogbo ajistrétọ̀ pátá tẹ ti gbowó àbẹ́tẹ́lẹ̀ tẹ ò sọ ń sọ nǹkan kan mọ́ o. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Ẹ ti gbé péèjì yín wálẹ̀, ẹni àwọn ènìyàn ni wọ́n gbé wálẹ̀. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Ilé tá a fi tọ́kọ́ èrì ní òwò. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Gbogbo ọmọlẹ̀ ti gbà tán ní Yorùbá Nation. Ẹ ti lọ fi kọ́lé, ẹ lọ fi ra mọ́tò, inú yín dùn, Ìgbòho ń bẹ nínú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Ẹ pé ààrẹ yín Gani Adams sí yín, ṣé èyí tó ń ṣe yẹn náà dáa. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Ẹ béèrè lọ́wọ́ Lọ́ya Sálámì, ṣé èyí tó ń ṣe yẹn náà dáa níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ni ọ̀dá o, Ọlọ́run ọ̀dá. Gbogbo DSS ti Nàìjíríà, ṣé nìyàn ó dá? Ọlọ́run ọ̀dá. Gbogbo pásítọ̀, ṣé ní gbé nìyàn ó dá o? Ọlọ́run ọ̀dá. Ṣèbí bẹ́yàn ò bá dá, Ọlọ́run á ṣe kí ni? Ọ̀dá o. Ọlọ́run ọ̀dá. Ẹ̀yin babaláwo, ẹ̀yin olóògbóni, ẹ̀yin àjẹ́, ẹ̀yin oṣó, ẹ̀yin ẹlẹ́bọlógún, ojú yín dà. Ṣàkókò yìí ló ṣe yẹ kẹ́ ẹ bọ́ sí orí sóṣá mídíà tó yẹ kẹ́ ẹ máa polówó ọjà bí? À ń ṣe kinní kan, ẹ wàá kó lù, ẹ kó gbogbo rẹ̀, ẹ wàá máa lù. Ìjọ wo lẹ ti rán ṣé kò sólógbóni nílùú mọ́là ni? Grace Chapel Pray Group. Thank you. Táìmù wa ti ń lọ nù ni. Ṣé kò sí àwọn ìyá ọ̀sun níbẹ̀ ni? Tó jẹ́ pé orí sóṣá mídíà yìí ni gbogbo ó wàá gba lágbára, ó wàá gbà gbàgbọ́ gbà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  dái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 dá
idi ku tanu da o tanu owo egbi ti gba mu bo iro o wa na ku gbe pawu oro ko gba am da koko awon da o du agangan fun ra re da opele ati fada orun mi lada baba aba mi regun awon da Jesu Christi da anabi nko awaye ma ku kan o si bo ba wo lagbara bo lugba labati e n pada bo sugbon o koko to iku o anabi wa muhammad sallallahu alaihi wasallam won fi ni ko wa ninu iran ti ari tan wa alujanu so fe mi de to ba nlo ni waju a de ma ri n to nbo leyin ase iledun mo ri ni sugbon omi ki n san ko boju e alagbara wo lo fe ta mi si ti koko aso olowo kan o ni fapo yo sebe ase iledun mo ri ni iyo o se pon lokun eni ba bomi o buyo ni omi ni yo ibe si ni yo lomi ase iledun mo ri ni gbogbo eyin ota ile yoruba e o bale lo laipe o ku die Esan yin ko gbogun esan to bale esan re ko gbogun esan to e ma wo fa ni kayode eni ti eye ma je rara re ti idi ma je laipe o na fe lo se president batewo re fun Jesu tori o mo pe baba Tinubu o lo o de ti wo sun pe Osibajo le fe fi se president abi ati Fasola na de duwo baba olori funfun Fayemi na de lohun o ni gba afi to n ba ku si de ai ki de pe osoko male Fayose olohun na ma para un Fani Kayode de ti mo ku soke bi ti Judas Iscariot awon na fe para won sebi tori 2023 o na se ni gbogbo awon yen na tun so wopo mo e awo lowo se ju be lo e won na ran baba Akitola nko won dale won na ni melo leyin ore eyin Fani Kayode ati Watakali abi kilo pe atawo gomina te jo ma sofopo eh ma fera ara yin to Abiola ati Babangida olori ogun ma dale o ma dale asa e lo bi lowo baba yin itu ayon lowo abasha eni ta ti dajo iku fun kilo de to ma e da oronu na eni ti ku gba ni pako ti o si fila Obasanjo ta lo ti e meni to da PDP le gan kilo pe ni PDP e mo tun mo power for the people PDP power for the people power agbara mo n bo wa ba mo ti je agbara mo ma se program lori agbara fun yin ko seni to lagbara ti ki parun ko seni to wa agbara ti ki segbe agbara je asan omule mofo o ba gbaje o gba agbara ni bo ba wa oju to wa agbara titi iku apa o agbara sonu awon pastor tan wa agbara ati ase lojo kini ana iti olorun o fi lele fun won o se gbe ni won gbagbe pe ogo ikeyin yo poju ti isaju lo e ma je npe we have a special program in this evening eni obirin le de ni prayer yin tori pe a fi han mi pe awon obirin se asise kan to po die
lati ara okunrin to de nda ile ati omo won ru o se jare ola odus Paul deceiving Peter se mo gba opuro n paro fopuro iran so ro maro APC and PDP won ma jo sofopo ni ibi ta n ba lo e ma gbọkan leyan oloselu to boso oselu le to lohun mo daddy to ba ni e karo e bota Olorun wa loju ite baba mi sise lo bo gbagbo Sunday a ma gburu awon eyan iwo to ba jewo iya kan pe mi laaro yi o sunkun ah eni ani o pin ni leyin abi ki la tin pe da ko fe ni loju o fe kun lowo Eni ani o fe ni loju fata senu ni. Eni ani to fe ni loju fata senu. Eni ani o ko pin o fe gun sowo. Omo Yoruba dabi igi egun ti o se feyint. O dabi esusu ti o se filete. O dabi esisi ti o se sagbanu re. Were pe tin joni la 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 omo Yoruba. Tan ba ki e karo ko boju eyin. Mami tan ba ki e ka le ya gboju sita ko wo eledomare oba to da o saye kilo de ta wa je odale opale baluje o to ge eyi pada eyin oniseese o mi o mo o ma ma fo un si yin nigba ti iru stupid ignorant ti o ba je alaimo kan ignorant President, tori pe fajami amila, o join APC. President didi. Wan pa won mo wa. Ni Lekki president o didi ko hona. Awon asofin le Yibo parapo. Won na fe jagbe. Won na fe gbe. Omo won jade kuro ninu ahamo. Iyi won se ni. Sugbe eyin amofin le Yoruba ori yin burusa latori gbaja mi amila ogun orun ma bere lowo yin eyin so pe terrorist ni le baba re se ti eyan ta pa yen abi ti eyan ta gun nibon abi ti bo ta fi pa yan e sa wa de gbe evidence jade pe in to fi pe Yoruba nation ni pe won o yato si awon bandits ati Boko Haram Daddy, say it out. She be story selfishness of yourself. Lo she so ye. Awon agba kan wa. Tan ma ti enu won tan de ma gba idajo. Akoko na nbo. Nigba te ba wa dara ilu. Ilu Oyibo te fe sa lo yen. Soju Olorun o de be. Immunity o ma si fo Olorun. Abi yo gbagbe ni there's no immunity for a god immunity o ke immunity olorun ba fe mu abi ni soju be o ki gbogbo yin le kan se e karo e kojun ibere mi ni pe message ti gba message ti Fani Kayode to so fun Sunday Igboro e lo wa sita kawagbo te ba ti gbe sita to ba je looto ni ma so to ba si je iro ni ma so tori pe e ma fi na sori oro lesu mo so fun yin mo ni nti gun mi wa se ni gboho mo lo lowo iyan ninu ke
alibati re o e ma ku ojo meta mi ni gboku e loruko Jesu wa si sirire alibati bo lo ma sirire aye o ni so e di radarada mo ma npariwo en gbogbo igba era anugba oju aye o ni fo e loju aye o de ni fo e loju orun ile e o ni daru but da Emmanuel e ba mu ki awon na awon old school na won yen era anugba but afemi e kabo ma ba yin soro laipe ah so on sibi ni God bless you e seun o kere o ko ni le gbo ko so fa lejo ka lejo gbo ko so fara oko mo de to kede e bayi e ma doro yin mami wo to gbo crop obi ti mo fe so o si se suru wa o ni jagun bi eru a se fun won ni won ni awon tan gbowo lowo oloselu a ma won o a ma won mo ma won mo ma won sugbon se suru what is his time a se nwo won ni eyan a ki tete dajo bibeli so pe ironu oni olorun o fe ku elese bi ko se kini ko ronu pe wada ero nu pe wada tori mi fe da ho wule mi fe so di a fe so yoruba nation at the traitor a fe so di blogger mo ti ranti blogger eyi te ba den se blogger lori at the traitor lori yoruba nation e ku se to je pe investigation any investigation te ma ri eyan to je pe n to se yen ke de so ke ku o nbe afi ke lo deep ke ma pe yawo re o da oko e oyanle o gbe lo hospital o se kini kan kini kan go and stop it bibele so pe ni keni to ba banije a o ba je kale kale e a need e the only thing in tan se lakoko yen in tan se bi igbada mi ami la si ki lo ma wa di ile e ki lo ma wa di yawo no you do need it e se on to so yen ni ke fun le pele lori don't go beyond of your own. I'm not ready to say that, but stopping blogging. Emma saw a district on you, the blogger. Bugbonti tinu buba she ni koko e soni bangba. Bugbonto ba ni to file yo ba kujo e soni bangba. That one is not blogging. They the right, they the read true. Si bangba hey, iba jamia amela ali me jolo ni si badan kokawa. Oba lam le me tali logun. Ṣugbọn Bajami Amila so pe Yoruba Nation Administrator gbogbo pe ayato si Boko Haram o ṣere ni o tori ti o ba ṣere tori t'Olorun o fe kẹyin si ko ni so gbogbo radarada to so yin that is bi te gbe bu ni thank you ah nti mo sorry kere o ikede tesa o fun gbogbo eyan pa wopo en toro iba kan eyin igbimo to kan baba akitoye anko e dinapo leni bi oro iba tin kan yin lara ki se lola leni e pe gbogbo won to ye ke pe gbogbo en te ma ngbo omo oba en te de tun ma gbo boya won kan o ti ji la America ni Canada to de je pe won lo ye kan se the writing e lo gbe iya igboho pamo e lo gbe mama aya de yemo iya Sunday e lo gbe pamo now e gbe lo si bi ti oju aye o to ti owo aye o ni ba lekichi e lo gbe mama pamo mo wi e lo gbe mama pamo this is last chance e lo gbe mama pamo ku lowo iku e lo gbe mama pamo kuro lowo iku ojiji emi bi odun omo fun mi ji o gbogbo Yoruba Nation emi ni mo so o e lo gbe mama pamo mama madam adeyemo abi choruko so ni mo woni Sunday iya Sunday te ti foju re han sita e lo gbe won pamo now gbogbo eyan igbo
e crop benye e pin si gbogbo group awon ti oro yi kan e lo save life mama in to nbo yi koni ba wa o a o ni sunkun mama yen lojiji iku ojiji oni to si won a wole pa ni oni wole pa won be logun be ano be ko soja gbogbo yipo o dale bale ku ti setan o dale bale ku ti setan now gbogbo eyin te ngbo mi e se oju se yin e lo gbe mama pamo God bless you see you gbogba do wa gbogbo eyin te ngbo mi ti mi ki e ma binu boro yin se le laro eyin obirin ija pade lago mesan asago me te ba ti ri mi lago mefa irole ija pade lago mesan koni rera o ka fi si iso oru ago mesan ago mefa abi ago ago mefa abago mesan abi te ba ti wa ba mi pade lago meji la loru fun iso oru a fe so nipa pe eni obirin bawo le se yan bawo le se pade ogun ile oko omo won lo ye ke ma ti o ye ki omo yin ke yin se yin e ba mi pade ogun orun ni ke tu asiri ogun na fun gbogbo yin kaye yin ba le nituma opo obirin ni o moruko iya e iya iya oko e opo ti se wedding tan ko to moruko iya oko e ai mo ye ni mi to loko ti oko e so fun pe nigba to lo gbadua lodo pastor to so fun pastor pe oruko mi yawo o je omo nlara o iya oko mi nje oluwa fun mi ti se oluwa fun mi ni iya oko re si nje ngba ti pastor de ma wadi ti o gbadua dada bibeli de ni ka wadi gbogbo daju ka de di eti o je otito mu o ba de ri pe fun mi ati omo nlara ile yen da o Olawola lo bi fun mi lo bi Olawola won de gbadua Olorun de fi oruko to da han pastor aleda orun senda igbeyawo de losu meta igbeyawo de da o nigba to wa ya o se wa mo pe sikira anti secret ni iya oko nje ki lo fa ki lo mu ogun dani e ta jo pade mami baba mo ti yan nana re fun o lago mefa abi ago mesan abago mejila iti akoko ba ti gba wa idajo pade ma nreti omo ba bi odun woli omo ba bi odun a ma yan nana re fe la fi fun mi o fe ni wo se fi fun yin no money from anybody Yoruba nation now no election in 2023.